fi wọlé láàárọ̀ yìí nítorí pé àdúrà báyìí náà ni ọ̀pá kìrìsìtẹ́nì kì í ṣe kìrìsìtẹ́nì nìkan. Àmọ́ kò sí ọlọ́run ọba kó sànù wa ni nítorí wípé gbogbo ibi yòówù kẹ́dà fẹ́ lọ láyé ẹ̀ tó jẹ́ pé yóò bá gbé ìgbésẹ̀ àfi kó yá fi àdúrà kò fi ṣáájú. Èmi fi àdúrà ṣíwájú láàárọ̀ yìí ń kọ́lọ́run ọba mẹ́dùnmá rè kó mọ̀ sí mi lọ kó sì mọ̀ sí mi bọ̀. Gbogbo omi tẹ́jọ́ bá mú nílé kó jẹ́ ọ̀nà ẹ̀ka rẹ̀ tó kojúmọ́ sábọ́lé wa àkàkà tán láàárọ̀ yìí. Rock City 101.9 FM nílùú Abẹ́òkúta eléyìí tẹ́ ti wà. Mo fi Chaldean Alábí Adé olówó orí Ànikẹ́ òun náà ló kí wa pé ẹ̀ka rẹ̀ kojúmọ́. Èdè lọ́jọ́ ajé ara jẹjẹ ajé ògúngún nìsọ oníṣọ kùjì. Wọ́n ní àtọ̀tún àtọ̀sí báyìí lẹyẹlé máa fi ń kọ́ rẹ̀ wọ̀lú láṣẹ Ìdùmarè tí n bá gbawájú kí n ríre tí n bá gbẹ̀yìn kí n ríre tí n bá yí sápá ọ̀tún tí n bá yí sápá òsì ire ni kó máa jẹ́ tèmi. Àti gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá níbi yòówù kẹ̀ ti máa gbọ́ léṣe rédíò yìí Rock City 101.9 FM ta kalẹ̀ sílùú Abẹ́òkúta ń bí Ajia Aishat Ànikẹ́ Adéyin náà rèé Aya dáadáa lọ́ọ̀dẹ ọkọ ló sọ wípé ẹ̀kọ́ ojúmọ́ láàárọ̀ yìí. Ẹ wá jẹ́ wọ́n bẹ̀rẹ̀ sí mú lọ́lọ́kọ̀ òjọ̀kan torí tá a bá débi iṣẹ́ ṣiṣẹ́ báyìí náà là á kúkú ṣe ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ oúnjẹ òun ni wọ́n fi síwájú lágbolé wa kàkà tán láàárọ̀ yìí nítorí Yorùbá lọ́wọ́ bọ̀ wọ́n ní bóúnjẹ bá kúrò nínú iṣẹ́ wọ́n ní iṣẹ́ òkúta aráta. Ìjọba ìpínlẹ̀ Èkó ti pariwo pé àwọn yóò bẹ̀rẹ̀ sí ta ìrẹsì ìrẹsì tí wọ́n pè ní Lake Christ ìrẹsì tó jẹ́ pé gbogbo wa àjẹyọ̀ àti àjẹṣẹ́kù ẹni tó jẹ́ alábòjútó fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn ní ìpínlẹ̀ Èkó ọ̀gbẹ́ni Olúwatóyìn Suara òun náà ló sọ bẹ́ẹ̀ jáde pé ní kò pẹ́ kò pẹ́ nítorí pé béèyàn bá wò dáadáa yóò rí wípé béèyàn bá lè fi oúnjẹ sẹ́ni torí pé ẹni tẹ́bí ń pa wọ́n ní kò gbọ́ nǹkan míì mọ́ wọ́n ní oúnjẹ ò sì ní ebi ò sì ní wọnú kí nǹkan míì kí ó tún wà ńbẹ̀ ṣùgbọ́n bá ti fóúnjẹ sí ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé gbogbo ohun tí èèyàn bá ń rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ojú rẹ̀ yóò wálẹ̀ pẹ̀sẹ̀ ni alábòjútó fún ètò ọ̀gbìn òun ló sọlẹ̀ jáde ṣe ẹmọ ìrẹsì wọ́n pè ní ìrẹsì Lake ìrẹsì tí wọ́n ń pè bẹ́ẹ̀ òun ni ìrẹsì tí ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Kẹ́bí àwọn méjèèjì tí wọ́n jọ fi ọwọ́ sowọ́pọ̀ léyìí tó túmọ̀ sí pé kí àjẹyọ̀ àti àjẹṣẹ́kù kò lè bá wọn ní ìpínlẹ̀ Èkó. Ẹ máa tó bẹ̀rẹ̀ sí rí Lake Christ rà ìrẹsì ìrẹsì Lake ìrẹsì Èkó lẹ́ ti rí rà rẹpẹtẹ ẹníbo lẹ́ ti rí rà kí wọ́n wá ṣe ìpolówó láti kù. Ọ̀rọ̀ kùgbàkùgbé ọ̀rọ̀ kórìíra tá a ti bẹ̀rẹ̀ sí ní sọ síra wa láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Ẹ tọwọ́ ọmọ yín baṣọ o. Ẹ ti ọwọ́ ọmọ yín baṣọ o. Ànikẹ́ ẹ ti ọwọ́ ọmọ yín baṣọ àwa kọ́ la sọ bẹ́ẹ̀ láàárọ̀ yìí lágbolé wa o. Bí kò ṣe àwọn ẹ̀ṣọ́ aláàbò àwọn ni wọ́n ṣe kìlọ̀kìlọ̀ bẹ́ẹ̀ fún àwọn ọ̀dọ́ arẹwà bákan náà ni wọ́n tún sọ fún àwọn ajìjàgbara Niger Delta àti àwọn yòókù wọn wọn ní ẹ̀jẹ̀ kíkí ni ẹ̀jẹ̀ kógun omi wípé wọn ní gbogbo làásìgbò ọ̀rọ̀ tá a bẹ̀rẹ̀ sí ní sọ síra wa ọ̀rọ̀ kùgbàkùgbẹ ọ̀rọ̀ mọ́ṣáàṣì náà ń sọ síra wa ọ̀rọ̀ kórìíra látàrí bí àwọn ọ̀dọ́ arẹwà bí wọ́n ṣe ń sọ wípé kí àwọn ẹ̀yà ìgbò kí wọ́n fi ìpínlẹ̀ àwọn sílẹ̀ àbí gbogbo ibi tí àwọn ẹ̀yà Hausa tí wọ́n bá ti wà wọ́n ní kí àwọn ìgbò kí wọ́n fi bẹ̀ sílẹ̀ kọ́ padà sílé bàbá wọn bíi bẹ́ẹ̀ kan nǹkan mí à ń ṣẹlẹ̀ ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò pàápàá agbẹnusọ wọn ti wá sọ̀rọ̀ báyìí wọ́n ní kí oníkálukú wá ń kọ́ ka àtọwọ́ ọmọ ọba ṣe ọ pé tí ò bá gbọ́ràn wípé ajẹyàn yẹn ajẹ níṣu a sì jẹ kí ni ajàgbàdo rẹ láìsí pé ó sọ ọ́ dògì tó kílódùà kó ṣàánú wa ni ẹ gbọ́ràn torí ìgbọ́ràn sàn ju ẹbọlọ ìfẹsísílẹ ẹ sì sàn ju ọ̀rá àgbòlọ o àwọn ẹ̀ṣọ́ aláàbò ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn ọ̀dọ́ arẹwà bákan náà fún àwọn ajìjàgbara Niger Delta àti gbogbo àwọn yòókù tí wọ́n sọ̀rọ̀ kórìíra wọn ní kí wọ́n so ewé àgbéjẹ́ mọ́wọ́ onírin yẹn láàárọ̀ yìí. ṣé wọ́n ní Hausa wọ́n ní ò ṣe é jẹ̀kọ́ bẹ́ẹ̀ ni àgbàdo yọ̀gàn wọ́n níyẹn náà wọ́n ní ò ṣe é jẹ búrẹ́dì tó bá kọ̀ lóde ààyè ni kọ̀rọ̀ ni. Ẹ wá tún wá gbọ́ eléyìí láàárọ̀ ìtorí wọn ní iyán ló ń jẹ ọkà lóògùn àìrá rárá ìjẹ̀kọ́ kẹnu mọ́dìlẹ̀ ti gbogbo mọ́ iyán ẹlẹ́rìí méje. Ìyá máa lọ lẹ̀ dáadáa máa lọ kú. Bí wọ́n bá ti bẹ́lẹ́ dáadáa. Olúwa ṣé ẹ rí èlùbọ́ wá àwọn kan ti bọ́wọ́ lù báyìí pé ó yá ẹ wọ́n ta sókè òkun. Èlùbọ́ yóò wo. Èlùbọ́ ni. Funfun àbí dúdú. Méjèèjì. Ọlọ́bì above. Àwọn àjọ eléyìí tí ó rí sí bí a ti ń fi òǹtẹ̀lú àwọn nǹkan tó jẹ́ pé ó lágbára ní orílẹ̀-èdè nàìjíríà tó sì jẹ́ pé wọ́n wòye pé bóyá kì í ṣe ayédèrú
yẹn àjọ eléyìí tá a mọ̀ sí Standard Organization of Nigeria san wọ́n ti buwọ́ lu èlùbọ́ eléyìí tó jẹ́ pé èlùbọ́ ṣu èyí tí wọ́n mọ̀ fi ránṣẹ́ sí òkè òkun fún jíjẹ nítorí wípé ijó tí èyàn ò bàjọ́ ń ta àfi kéèyàn ti kọ́kọ́ jò nínú ilé wò dáadáa àwọn àjọ yìí àwọn náà ni wọ́n bọ́ lóbi ta ti rí ẹni tó jẹ́ ọ̀gá àgbà wọn ìyẹn ní orílẹ̀-èdè nàìjíríà yẹn ò sì ta bolomọ tó ti sọ pé ẹ wo ṣe rí mo ti mú lọ́wọ́ yìí mo ní kí wọ́n bu díẹ̀ sínú omi gbóná kí wọ́n rò fún mi ọbẹ̀ tí wọ́n fi jẹ́ nìkan ṣo òun ló kù torí ìmọ̀lẹ́ kí wọ́n tún lọ gbọ́bẹ̀ wá tí wọ́n fi jẹ́ ni àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá jẹ́ ẹ mọ̀ kó lọ sókè òkú fún wọn tó bá ti pẹ́ tá a ti ń dàbí lọ́jọ́ kan obì yóò kúkú yàn kedere ẹ̀ rí pọ́rọ̀ oúnjẹ òun náà ni mo fi síwájú lórí ètò tààrọ̀ yìí wá dùn mí pa wà nú àwẹ̀ ṣùgbọ́n yóò sáà sínú náà wọ́n ti bọ́wọ́ lù ú wọ́n ní kí wọ́n máa kó àwọn èlùbọ́ wa èlùbọ́ ṣu kí wọ́n máa fi ránṣẹ́ sí wọn lọ́hùn ẹ̀yin ará òkè lọ́hùn ẹ kú àmójúbá o ẹ kàn mọ jẹ́ bó ti wùn yín ni ẹ lè bu bẹ̀lẹ̀ lórí bó bá wù yín bá wù o lè já láwẹ̀ ẹ ọlọ́run ṣàánú wa ṣáàjà lọ bí èèyàn bá rà màlà dúdú bó ṣe wá ṣùgbọ́n má já láwẹ̀ ẹ ṣílẹ̀ amúnijárun ni ẹ èèyàn kan ló mú ọkọ tàgí ìyá tó wá gbé dírábà ni ìyá wa ìdí kan rẹ bó ti wá gbé ìyá tó wá gbé báyìí òun ló bá gbé ọbẹ ọbẹ ẹ ń ta sọsọ pẹlú amọlà tí wọn sì ẹrù kò sí ìjà gbé mẹwàá lọ ó ní màmá tí ìgbà ṣe pé bóyá kọ́rọ̀ àjẹ́ ó lágbára púpọ̀ púpọ̀ mo ní kẹ gbé ọbẹ yín àtàwọn ẹ ti fẹ́ já láwẹ̀ tó ní gbogbo rẹ mo ti fi mú jẹ tán àwẹ̀ ẹ̀ṣẹ̀ náà ti já báyìí ṣé kò ti jọ ojú ojú ni ìbá wà. ó dá àwọn àjọ tí àwọn ìgbìmọ̀ àwọn ìjọba àbílẹ̀ káàkiri tá a mọ̀ sí AGON yẹn Association of Local Government of Nigeria AGON wọ́n ti ṣe gan wọ́n ti ra owó ẹ̀bẹ̀ báyìí wọ́n ní ìjọba àpapọ̀ ẹjọ́ ẹ̀bẹ̀ là ń bẹ̀ yẹn àṣàkọ ẹ jẹ́ a sì máa fún àwọn onígbéyàwó ní ìwé ẹ̀rí eléyìí tá a máa ń ṣe láwọn ìjọba àbílẹ̀ wa gbogbo wọn ni látàrí adájọ́ eléyìí tí wọ́n gbé kalẹ̀ ní ìlú Èkó yẹn ní ilé ẹjọ́ gíga tó fi kalẹ̀ sí ìlú Èkó tí adájọ́ Arisen tí wọ́n sọ wípé kí ó di kíni kí kẹ́kẹ́ pa má tí òrogbo àwọn ìjọba àbílẹ̀ lẹ́nu kí wọ́n má so àwọn ìyàwó pọ̀ mọ́ pé kódà kí wọ́n má fún wọn ní ìwé ẹ̀rí mọ́ òun làwọn àjọ AGON náà bá dìde wọ́n ní gbogbo àwọn èèyàn náà ló ti mọ̀ páwa náà là ń ṣe pé ṣùgbọ́n ẹ sáà kan tí ẹ jẹ́ àgbà tí òbínú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ́ òun lòun tó ń tẹnu àwọn AGON jáde báyìí wọ́n ní kọ́sì jẹ́ kí àwọn sì máa fún wọn ní àwọn ìwé ẹ̀rí yẹn àwọn tí ó ṣe ìgbéyàwó bí àlàdé àti kò tí ì dẹ̀ látijọ́ yìí náà ikọ́ yìí ikọ́ yóò tí ì dẹ̀ ìwà náà ni ikọ́ yìí ọlọ́wọ́ ojú òde ó jàgbọ́n sí ó bá jàgbọ́n sí àwọn èèyàn wa ní gúúsù orílẹ̀-èdè nàìjíríà wọ́n máa ti ṣe ìpàdé pàtàkì níbi tí wọ́n ti fohùn ṣọ̀kan láti ránṣẹ́ sí ìjọba àpapọ̀ wípé kí wọ́n tètè wáwòrán kọfí ṣàdá torí pé àgbà tí ò bá kẹhùn wọn ni irú àgbà bẹ́ẹ̀ àmọ́ kẹtọ́ sáré ni àwọn èèyàn tó jẹ́ ikọ̀ ikàn ní gúúsù orílẹ̀-èdè nàìjíríà àwọn ni wọ́n ti ṣe ìpàdé ìyẹn ní ilé olóyè Ayọ̀ Adébáyọ̀ ìyẹn ní òpin ọ̀sẹ̀ níbi tí wọ́n ti fohùn ṣọ̀kan bákan náà ni àti rí ẹni tó jẹ́ ààrẹ àwọn Ibo ìyẹn ààrẹ ńdìgbò ńbẹ ọ̀hánẹsì ńdìgbò tá a ti rí ààrẹ wọn ní àkúnwòdo tí òun náà wà ńbẹ ajagunfẹyìntì alani akínyande albert oxford àti àìmọye àwọn èèyàn bẹ́ẹ̀ nínú wọn náà ni láti rí ẹni tó jẹ́ ọ̀gágun lórí ọkọ̀ ojú omi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìyẹn ibi tó ekue àti àwọn èèyàn jankan-jankan tí wọ́n ti fohùn ṣọ̀kan wípé ẹ dákun ẹ jẹ́ àtètè wọn bí àtìpàdé kíní pọ̀ torí wípé àìtètè gbẹ́gàn ìrókò tó bá dàgbà tán ẹ bọ̀ nínú ìrókò bẹ́ẹ̀ ni ó mọ̀ gbà nítorí pé ẹni ṣògo bá tójú ẹ̀ wọlé láyé irú onítọ̀hún kò jẹ́ mọ́ bú ọba kóso. àwọn ikọ̀ ikọ̀ tó jẹ́ aṣíwájú ní gúúsù orílẹ̀-èdè nàìjíríà wọ́n ti ṣe ìpàdé papọ̀ wọn ni ẹ̀yà àtẹ̀tẹ̀ bá sọ fún àwọn àrèwá àwọn ọ̀dọ́ tí wọ́n wà ńbẹ̀ tí wọ́n sọ pé àwọn ò fẹ́ rí lágbájá àwọn ò fẹ́ rí tàmẹ̀dù wọn nítorí ìkíni nàìjíríà yìí ìkan ọ̀ṣun náà sì ni wá. bẹ́ẹ̀ ni nàìjíríà àti gbogbo wa ni kò sì gbọ́dọ̀ bàjẹ́ ǹjẹ́ ẹ ṣe ránṣẹ́ gbajúgbajà ajínigbé ni ògbóǹtarìgì ajínigbé ni evansi náà ló wà ń ta lọ́wọ́ yìí ó yẹ kó gba àwọ́dù máa ń pa àwọ́dù kí ni wà gbà àwọ́dù kó pọ̀ rẹ̀ kí ni ó mọ̀ pé nǹkan kan wà tó jẹ́ pé tó bá sọ pé nǹkan báyìí wọ́n ìrẹsì àti gaari òun ló yẹ ká mú sí kẹta kó gba àwọ́dù tó tún wà ń ta báyìí evansi èèyàn kan mi ìròbẹ́ làlẹ́ rẹ́ni tó bímọ tí ó sọ ọmọ ilẹ̀ evansi lọ́wọ́ yìí.
Aje ti bi ta won mo ni no no ti ni color ko sanu.